Ọlọ́run Olódùmarè gbọ́ ọ̀rọ̀ tí a ó sọ lónìí. Ẹ̀yin mi nínú Olúwa, àwọn tó ti wọlé tó wà lóde pátápátá kó wọlé. A ò fẹ́ rí ẹnìkan lóde lásìkò yìí nítorí pé àkójọ bẹ́ẹ̀ àlò ìsinmi ọmọdé ọ̀gbà kí àwọn kó fọ́ fún ọmọdé wọn, kí ká fọ́ fún ìyá wọn, kí ká fọ́ fún bàbá onílé, kí ká fọ́ fún mẹ́sì wọn, kí ká fọ́ fún pàṣẹ wọn. Àkójọ ọ̀rọ̀ yẹn ni a ó ṣe lónìí. Lẹ́yìn kan sí ẹ̀kú ewé ni ó jẹ́ fún wa náà pọ̀lọ́pọ̀lọ́ ènìyàn nínú ìsinmi yìí ó ti jẹ́ bànújẹ́ tọmọ. Pọ̀lọ́pọ̀lọ́ ènìyàn ní ayé ti pa ọmọ lọ́wọ́ wọn. Pọ̀lọ́pọ̀lọ́ ènìyàn ni ó ti wà ní ìṣe, ṣùgbọ́n Ọlọ́run kò ṣètò àwa bẹ́ẹ̀. Ó yẹ ní bẹ́ẹ̀ Olúwa ṣe fún wa kó tẹ́ wa lọ́rùn. Ọmọdé nínú ìjọ mímọ́ Kérúbù Séráfù bàtẹ́. Ṣé gbogbo yín wà bí? Wọn kò sí bí? Wà bí? Ọmọdé yìí wà bí lókè, ẹ̀kí aleluya yìí. Èmi àti yín àní àfọ̀kẹ́wò, àfọ̀yẹ́sì àní, àfọ̀wálà àkọ́kọ́, àwọn yẹn kàwé, gbogbo yín kọ́ wà pẹ̀lú bíbélì yín torí ìwé kọ fún wa lónìí. Hallelujah. Ọmọ iléèwé lóge nìyí bá wí tánná. Ọmọdé yẹn kọ́ṣẹ́ nì, yẹn lọ léwé nì, yẹn títí ọwọ́ nì, àti gbèmí. Exode 20, verset 12. Verset 12 plutôt. Alléluia. Exode 20, verset 12. On le lit Éphésiens 6, 1 à 3. Oui. Honore ton père et ta mère, afin que tes jours se prolongent dans le pays que l'Éternel ton Dieu te donne. Merci. Adoko. Bíbélì sọ fún wa ní pé ìlòyè jẹ́ ọmọdé ní ọmọ ní àmọ́ ní ẹ̀mí ọdún kúkú. Ẹ̀mí kúkú nínú ayé ìlú yìí. Nǹkan àkọ́kọ́ yìí a máa ń pa ní ó jẹ́ pé ní ìbẹ̀rù fún bàbá àti ìyá rẹ̀ ní ọdún ìkókù. Hallelujah. Lásìkò yóò jẹ́ ọmọdé ní oníbẹ̀rù fún ìyá rẹ̀ fún bàbá nǹkan jọ yóò yí pa nínú ayé yìí ní ó jẹ́ ẹ̀mí kúkú. Ó ní ó jẹ́ ọdún kúkú. Ẹ̀mí tó ṣe bẹ́ẹ̀ Olúwa pèsè fún yìí. Éphésiens 6, 1 à 3. Colossiens 3, 20. Oui. Enfants, Ọmọdé. obéissez à vos parents. Bíbélì padà wá sọ fún ọ ní pé bẹ̀rù fún bàbá yìí, ìyá yìí. Ẹ bẹ̀rù fún mẹ́sì yìí. Ẹ bẹ̀rù fún àgbàlagbà. Ẹ mọ ojú ẹ̀ nìkan. Nítorí pé ọmọdé yẹn wo ojú àgbà. Ọmọdé yẹn wo ojú olùgbò. Ọmọdé
ìwà ẹ̀kọ́ ń dá ìgbésí ayé ẹ̀kọ́ ń jẹ́ ìgbésí ayé àmọ́ ọmọdé yẹn ní bẹ̀rù ọ̀tẹ̀ pín ọ̀tẹ̀ jì ọ̀nà yìí ó wẹ́ ń kó èso ọ̀nà yẹn dandan ń kó èso ìrere yẹn dandan ayé yìí á fi wà yìí ọdí ayé àjà owó yìí ọgbẹ́ lọ́lájà òun ni a máa ń ná owó wáyé olúwa gbẹ́ fún ẹlẹ́jà bẹ́ẹ̀ fún ìyá bàbá láti yí ọ̀dọ́ kúkúrú. Selon le Seigneur, car cela est juste. Ọlọ́run sọ ní bó ń ṣe bẹ́ẹ̀ ọtọ́ lójú ọyẹ lójú inú ń dùn kò sí ọmọ yẹn ń bẹ̀rù fún bàbá ìyá ní inú bàbá kò bí sí ní inú ìyá kò bí sí kò sí lásìkò yóò di léwé ní ìyá sọ ní pé lọ́tà mọ́ fún mi bàbá sọ ní pé ẹ wá lọ́tà kọ́ bá fún mi o kò lè pa ojú o kò lè fa ojú sọ akọ̀jẹ́ òjò káàdì jú o kò lè jú ó yẹ kọ́ tẹ́ ẹ lóhùn ní ibi yẹn bàbá ẹ máa ń ní ẹ lọ kọ́ tẹ́ ẹ lóhùn bí ìyá ẹ máa ń ní ẹ lọ kọ́ tẹ́ ẹ lóhùn ọwọ́ ẹlẹ́bi o òyò kọ́ tẹ́ ẹ lóhùn. Ton père, honore ton père et ta mère. Merci. C'est le premier commandement. Òfin àkọ́kọ́ yẹn Bíbélì sọ fún wa náà. Bẹ́ẹ̀ fún yẹn àti bàbá ẹ̀. Òfin àkọ́kọ́ ayé mi. Bẹ́ẹ̀ fún àgbàlagbà. Bẹ́ẹ̀ fún ọmọdé. Òfin àkọ́kọ́ ni. Kòròsì 3:20. Ọmọdé. Bíbélì sọ gbàdá ní bẹ́ẹ̀ fún gbogbo ayé yìí. Ó ní bọ́ọ̀ bẹ̀rù kò sí ọmọdé bọ́ọ̀ jẹ́ sẹ́ bẹ̀rù ní o ń sáfù mẹ́sì ẹlẹ́wé ní o ń sáfù délé ẹ ní o ń sáfù àgbà o ń sáfù ọmọdé ní iléèwé ní ilé nínú àdókò nínú ìjọ kò sí bẹ́ẹ̀ sẹ́ máa ń jẹba ní ayé ẹ̀kọ́ máa di ayé olú lè ń jẹpè sí ẹ olóògùn lè ń jẹpè sí ẹ oní ọ̀gá àgbáyé èèpo lè ń jẹpè sí ẹ dandan ayé ẹ máa sọ ni lásìkò yìí àwọn búburú ń jẹpè lásìkò yìí ló máa ń fún ẹ ń tọ́ a máa ń gbé láyé pẹ̀lú ògo ẹ nítorí pé òní bẹ̀rù nínú ayé rẹ. ó jẹ́ pàtàkì fún yín káàkiri kò sọ ní pé òun parí ọdún yẹn òkò tó ń lọ kábẹ́lẹ̀ ọ̀yẹ́ ni mẹ́sì ní kò tẹ̀ jẹ́rìí níní à lébi ọmọ yẹn láàyè kíláàsì ni ọmọ yẹn ó yàtọ̀ ní gbogbo ọmọ yẹn mi gbà ní ọmọ yẹn ó ní ìsáfù ọmọ yẹn ìyá àti wà ní kíláàsì ẹ̀mí kan gbàgbà tó sì wé yìí ní ogún mi ẹ̀mí kan gbàgbà tó sì wé yìí ní owó ojú mi ní ọ̀tàkù sí mi ọmọ yẹn ọlọ́kọ̀ wọ ẹ fún mi ọmọ yẹn ọlọ́kọ̀ tọ́jú ẹ fún mi bó mẹ́sì gbàdúrà ẹ̀kọ́ mẹ́fẹ́ kò sí ìkọsẹ̀ tàwa fún ẹ láyé bọ́ọ̀lù nílé tí kò fọ́ bẹ́ẹ̀ sí ẹ ọ̀tán président a máa jẹ́ président nísìnyí a máa jẹ́ ministre nísìnyí ẹ wò ó fún mi proverbe 1er verset 8 proverbe 6 verset 20 ọmọdé mi ọ ṣé ọwọ́ bẹ́ẹ̀ ọwọ́ bẹ́ẹ̀ ọwọ́ bẹ́ẹ̀ ṣé o ń gbọ́ mi ṣé ìtàmì yé yìí ṣé yé yìí oui. Écoutez mon fils. Ọmọdé. L'instruction de ton père. Gbọ́dọ̀ bàbá hallelujah Bíbélì padà sọ
ó ti jẹ bàbá ẹ̀ ìsáfúyà máa fún bàbá ẹ̀ pẹ́pẹ́pẹ́ ni máa fún ẹnìyẹn ẹni ẹ̀ kọ́ gbọ́dọ̀ bú ẹ ní òkú ẹni ẹ̀ padà ó ti jẹ wọ nínú ayé yìí ó ti jẹ wọ tóró bó tẹ̀ dáfọ́ ẹ bú ẹ jọ̀ọ́ màláìka kan tó onírí tẹ ìjẹ́jẹ́ yìí àgbẹ̀bọ̀ lọ́wọ́ ẹ tó náà bẹ̀rẹ̀ léwé ní ọjà bẹ́ẹ̀ ń fún gbogbo ẹni ẹ̀yà máa yí ẹ máa wojú ẹ nìkan. Et ne rejette pas l'enseignement de ta mère. Ẹ̀kọ́ ìyẹ́ ìyá ẹ máa ń kọ́ ẹ ẹ̀kọ́ ìyẹ́ bàbá ẹ máa ń kọ́ ẹ ẹ̀kọ́ ìyẹ́ ọ̀gá bí ẹ máa ń kọ́ ẹ léwé ni aládógbò ni gba ẹ̀kọ́ yẹn musile ti àjọ ẹ musile àpò ẹ musile àgùrò ẹ mo ní ma wá jẹ ọ̀nà ńlá fún ẹ ọ̀la ọ̀nà àtọ́ mo ní ma wá jẹ fẹ́ mọ́tò yá ayé ní ẹni ọ̀gùn mọ́tò ńlá àtò yá ayé ní sẹ́ àgbọ̀dẹ̀ ẹni yá ọjà mínísì ẹni yá ọjà pírẹsidán n kò yẹ gbẹ ni o lọ títì ni o jẹ nsáfù nbẹ̀rù ní gbẹ ni o lọ síwájú bó o kò ní bẹ̀rù ayé ẹ̀ tán láyé yìí àmọ́ àwọn yẹn ní bẹ̀rù ebi kan pa títí ebi máa ń pa ní jẹ́jú mẹ́ta olóòmà ní ènìyàn lọ́wọ́ wá ẹ máa gbọ́ olóúnjẹ fún akọ̀ńlé léwé mẹ́sì jànú mẹ́sì léwé ẹ máa ní à bí ọmọ yẹn ń sá fún tó kéje mẹ́sì tí kò ń yan owó láàpò ní sọ fún ọmọ léwé nítorí pé ìwà ìtọ́jú ọmọ yẹn ìwà ọmọ yẹn ọjọ́jú mẹ́sì yẹn ọjọ́jú kájíkọjá bó o jẹ bẹ́ẹ̀ ní ọgbẹ́ ìsàwé òrè wa ní ọlọ́ka jẹ́ ẹ̀mí kan bí kò wọ ọlọ́ka yìí ẹ̀mí mo ti tó fà mí ọlọ́ka jẹ́ kò wọ ọlọ́ka yìí a ní ọdún kékeré síbẹ̀síbẹ̀ bó o lọ wá sí ìyá bó o lọ wá sí bàbá ní ọmọ yìí o ti tó fẹ́ ẹ máa jẹ ẹ máa yọ ọ kúrò lára ẹ síbẹ̀síbẹ̀ àmájọ wà pẹ̀lú mi ẹ máa yọ ọ kúrò lára ẹ nítorí yóò ti tó fẹ́ ẹ máa ní à kótó ti tó fẹ́ ẹ jẹun fẹ́ ẹ raka ẹ fẹ́ ẹ raka kí fẹ́ ẹ ṣé o lè rà á ṣé o lè rà á ṣé o lè san owó léwé fẹ́ ẹ yọ mo ní àpótí kò ṣe bẹ́ẹ̀ bẹ̀rù fún ara ẹ bẹ̀rù fún ara ẹ bọ́ bẹ̀rù fún ara ẹ ọ̀fẹ́ wọn ara ẹ ní ọ̀fẹ́ wọn lọ síwájú ẹ ọ̀fẹ́ wọn mọ́tò yá máa ra ọlá ní ilé yá máa kọ́ ọlá òun ní ọ̀fẹ́ wọn lásìkò yìí ọ̀bẹ wọn àgbàlagbà Jésù máa fún yín bẹ́ẹ̀ ẹ̀mí máa fún yín bẹ́ẹ̀ ìyá kan ní ọmọ kí ọmọ kó mi ewu padà. Torí pé lásìkò yẹ inú bí ìyá ọ̀dà ọ̀nà òrè ló fẹ́ ni lásìkò yóò ti wà ní inú bí bàbá ó ti dá ọ̀nà òrè kan ló fẹ́ ni mẹ lásìkò yóò fi inú ètò òun ọ̀dọ́ kọ́ ọ̀dọ́ ẹ̀ lásìkò yóò fi inú ìdílé òun ọjọ́ sí ọjọ́ ẹ̀ òun ògo sí ògo ẹ̀ náà ọlọ́kọ jẹ́ kí n wá yìí yíyan kó lo léwé kó mú ọdún sí ọdún yìí ìwà yìí yíyan kó lo ládùúgbò kó tẹ aládùúgbò lóhùn kí Olúwa kó fún yín ní ọdún kan ọdún yìí ìyanu Olúwa kò ní kájà yìí ọpọlọ yìí mìwé ọpọlọ yìí kọ̀wé ní yìí Olúwa pèsè fún yìí. Jésù máa gbé yín ga nínú orúkọ Jésù. Ìyá mi ná ọmọ ọ̀rọ̀ mi padà wá fún yín. Ọ̀rọ̀ mi padà wá fún yín nítorí pé ẹni ọjẹ́ ǹdóńdè ọmọ bọ́ ká wò dáadáa.
bínú ní ṣépè sí ọmọ. Hallelujah. Kàn bínú ní kò fọ ọkàn yẹ kọ yẹ àbí kò gbẹ ìkàn yẹ kọ yẹ dó kò gbẹ wí ọmọ ẹ kàn yẹ láyé. Ká fún ẹ̀sán ọmọ tẹ inú bí bàbá àbí ìyá ká fi bú ọmọ ní pé ẹ̀wọ́ bẹ́ẹ̀ ó dó sí gẹ́gẹ́ bí ajá ọ̀la ọmọ yẹn kọ́ lò ìwà ajá torí orúkọ ńlò ẹni òní orúkọ ńlò ẹ̀dá ni lásìkò yẹ ogú ọmọ yẹn ẹ̀wọ́ bẹ́ẹ̀ ó dó gẹ́gẹ́ bí ìrókò ṣé nǹkan dáadáa ní pé ní ìrókò bẹ́ẹ̀ sì nǹkan dáadáa máa ń gbé nínú ọmọ yẹn bá ẹ̀wọ́ bẹ́ẹ̀ ọmọ yẹn dó ẹ̀wọ́ bẹ́ẹ̀ ó dó gẹ́gẹ́ bí pùnẹ́tì tán ẹ̀wọ́ iye ayé pùnẹ́tì tán ń jẹ́ lábẹ́ mọ́tò yẹn sàfẹ̀tìkẹ́ kọ́ yẹ káfí jáde yẹ àjẹ́ ìyàtọ̀ àbí bàbá pàtàkì ìyá ni à ń sọ fún tọ́nà káwá dé di bàbá wọn kọ́ yẹ ká jáde ní kò ṣe ní àgbà ní àgbà fún wọn hallelujah torí láti kò yẹ ọkọ jáde fọ́ńtẹ́nì ẹ̀mí àjẹwò aláàbí ọkọ̀ mọ̀ oṣù kájàbẹ̀ akọ̀mọ̀ ẹ̀mí búburú kájàbẹ̀ akọ̀mọ̀ yóò sọ trópa oníkọ́gbẹ́ dídé sí létí aṣọ ní kò sọ ní lẹ́gbẹ́ ní pé kò ṣe mi ní ogún bẹ́ẹ̀ ìyá gàgàgà ní ogún nífẹ̀ẹ́ gúúsù ní ọjẹ́ ọgbọ̀rọ̀ jẹ́ gúúsù yẹn bàdà fún hallelujah ẹ̀wá ká gbé nǹkan igi rere nǹkan gidi fi bú ọmọ ẹ̀wọ́ bẹ́ẹ̀ ọmọ dó gẹ́gẹ́ bí ọ̀gá ìlú ẹ̀wọ́ bẹ́ẹ̀ dó gẹ́gẹ́ bí mílíọ̀nù lákòókò ẹ̀wọ́ bẹ́ẹ̀ dó gẹ́gẹ́ bí olówó Dangote sábẹ̀tìkẹ́ màláìkà yẹn ń jíjẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ màláìkà yẹn wà pẹ̀lú ọ̀gá ẹgbẹ́ bẹ́ẹ̀ à ń pèsè sí ara ọmọ yẹn bó àjẹkẹ gbẹ lọlẹgbẹ ní ọkọ nífe ìyá nkẹ ní òkú nífe ọjẹ olówó gẹ́gẹ́ bí Dangote ọlọ́yà wa ká tiẹ̀ síbẹ̀ ọ̀ntiẹ̀ gbàdí nàbí ọ̀ntiẹ̀ lóore ọ̀ntiẹ̀ ní gbàdí nàbí ọ̀ntiẹ̀ lóore ọ̀ntiẹ̀ lóore ni nǹkan yìí ọ̀yẹ káfọ́ lọ́jọ́ ìpinnu kọ́ ọmọ náà ó yẹ ká gbàdúrà fún wọn nítorí pé lásìkò yí ẹ̀jẹ̀ wa ń dà ní jòsí inú nǹkan yí àṣọ sí wọn láǹkó yẹ nǹkan wá láǹkó jẹ ni. nítorí bẹ́ẹ̀ mi bẹ ká dùkúdùkú wa mi bẹ ọkọ̀ọ̀kan yín ká sọ̀rọ̀ ká jánu sórí ọmọ ọyẹ ní kọjá ní rere sórí ọkọ ọyẹ ní kọjá ní rere sórí aya ọyẹ ní kọjá ní rere sórí ọmọ ìjọ ọyẹ ní kọjá ní rere sórí olórí ọyẹ kọjá ní rere fún ká dùkúdùkú wa. ẹ wo Proverbe 6 verset 22 verset 6 Proverbe 22 verset 6 Ésaïe 66 13. Ọyẹ ìyá ẹ̀kọ́ ọmọ ẹ̀sìn ọ̀nà yìí bó jẹ́ ọ̀la ní ọ̀wá yí ọmọ yẹ ní ọ̀wá ń ta ọmọ yẹ inú ẹ kó dùn. Òun ni ó yẹ kí ọkọ ọmọ sí lónìí. Ẹ wo ọdún yẹn wà léwu wa títí nkátọ́ yí ọmọ ẹ̀ kí ìsàn kọ́ ọ̀dọ́ wa nkọ̀ púpọ̀ nkọ̀ wà ní àkàtúkọ̀ tó jẹ. Nkọ̀ wúwa ká jẹ mẹ́ agbára kàtọ́ tó nítorí àkọ́tọ́ ń lọ lẹ́yìn o à ń lọ wájú ni o káàdù kúrúkú akọ́mọ ni pé à ń lọ wájú nínú ọdún bó à ń lọ wájú lọ́dún bẹ́ẹ̀ kéèká wá jẹ ọ̀la ní kọ́mọ jẹ ọmọ wa ní kó àgbà ní wa níta ọ̀run yẹn sí àgbẹ̀ òsì
ọmọ lówó ní àsìkò mi ń tọ́ níbi ẹni yẹn gba ní wọn mọ́ ẹni yẹn gbẹ́ wọn sí iléèwé mọ́ ẹni yẹn tọ́jú ní ayé wọn mọ́ ẹ wá ká tọ́jú wọn ní nǹkan mọ́ wá gẹ́gẹ́ bí bàbá nǹkan mọ́ wá gẹ́gẹ́ bí ìyá ẹ máa lóde ọkọ tọ́nà bọ́ọ̀ yìí ni òun lé ní photocopy tí inú ní ọpẹ́ fún wọn bọ́ọ̀ lé òun ní photocopy ó bàbá tí inú ní ò fún wọn tóbi ó ní àṣà tọ́nà ìwà yóò yẹ kí o kò ṣe ẹsẹ̀ olóúnjẹ láǹkó fún wọn ní kọ́mọ́jẹ́ yẹn ọ̀tọ́ ti léwé ọmọ ọ̀kọ́ àdìdì ìsàjẹ́ lójoojúmọ́ ẹ lọ ra bẹ̀ lójoojúmọ́ ẹ lọ ra bẹ̀ ní kò ń jẹ olóúnjẹ owó ẹ̀ kí n kó agbẹ́tọ́ sí ẹ ọ̀la bọ́jẹ ní obìnrin wà lágbèmí bí ní tẹ́ ń ló gèèrè ọ̀kọ́ ọ̀rà lọ́wọ́ ẹ̀ wá ká ń jẹ́ fún wọn ẹ jẹ́ sọ̀rọ̀ títọ́ kan fún mi bọ́ọ̀mù ń jì ní jẹ olóúnjẹ lọ́wọ́ yẹ je vais vous dire un grand secret c'est la bénédiction il fait ni okunlẹ́yìn wàlẹ̀ ó lè jẹ́ olóúnjẹ yà máa ń ṣe fún lọ́jọ́ yẹn ni ó ṣe ní wá àjẹ́dìde sí ẹ má tùbú lẹ́nu ẹnìyẹ ọ̀fọ̀ ní kọ́lọ̀ rà bẹ́ẹ̀ ní ó di rabẹ́rabẹ́ ọmọ bẹ́ẹ̀ ṣe bá hallelujah ọmọ bẹ́ẹ̀ ṣe bá kígbẹ́ ṣe kígbẹ́ wò mọ́ lápò yẹn jẹ́ ní ṣe bọ́ọ̀dù ń ṣe lápò bọ́ọ̀dù ṣe títí ní oṣù mẹ́ta ní kọ̀tọ́ ta náà kọ̀tọ́ mọ́ bọ́ọ̀dù jẹ́ òmìyà sí wọn nǹkan fún ti bọ́ọ̀dù sínú náà ọlọ́run bẹ bọ́ọ̀dù jẹ́ òmì tọ̀wọ́ níbo nǹkan tó fún sí ẹ wò gbogbo ọmọdé kọ̀ọ̀bà ẹ wò ọmọdé gbogbo kọ̀ọ̀bà òun ló ṣe pé ẹ jọ ẹ máa wo ìbínú bàbá ẹ máa wo ìbínú bàbá kí o fi gbé ebi pa ọmọ ẹ máa wo ìbínú bàbá kí o fi ebi pa ọmọ ebi kàyé ebi photocopy ebi contribution ṣe tẹ àmọ́ ọ̀gbọ̀gbọ̀ wáyé ní sọ fún yín akọ̀ṣe lásán o ewu ọmọ yẹn mo ní àwọn méjì ni o ewu ọmọ yẹn má bùkọ́ fún ẹ àpò yẹn jẹ ewu yẹn kàn padà ní àìṣe padà fún ẹnìyẹn Jésù kọ́kọ́ àdúrà wa ẹ lọ nínú ìwé fún mi Ésaïe 66:13 Ésaïe 66 verset 13 2 Timothée 1:5 Bominafo Oro Iyale. Comme un homme que sa mère console ainsi, je vous consolerai. Gẹ́gẹ́ bí ìyá ń gbé ọmọ sílẹ̀ gan-an, ìyá mi ẹ wo lọ́jọ́ yóò bí mi ò wà ní táfò mi ò gbé ọmọ yẹn sí sùn sí ẹ tí ò bínú sí lọ́jọ́ yẹn tí ò tọ́ sí bàbá ẹ tí ò tọ́ sí bàbá ẹ lọ́jọ́ yẹn kí n jẹ́ kọ̀ pé kátá kó jẹ́ kọ̀ pé kátá lọ́jọ́ yẹn kó jẹ́ kọ̀ pé ní ọgbẹ́ ọ̀bọ̀ ní yóò tí tán ní ọmọ níbi ẹ̀yà wà lọ ní ọmọ yẹn kó jẹ́ kọ̀ pé ní ọ̀tá ní ọgbà kó jẹ́ kọ̀ pé ní ọgbẹ́ ọmọ mọ́ sí dànù fún ẹ má gbàgbé ọjọ́ yẹn bọ́ ọmọ yẹn tẹ̀ tí kọ́kọ́ tọ́ sí ọjọ́ yẹn bọ́ tẹ̀jẹ̀ bàbá ọmọ yẹn tí kọ́kọ́ tọ́ sí ọjọ́ yẹn ní ọ̀fọ̀ ọmọ yẹn sílẹ̀ dùn ní ọ̀fọ̀ ọmọ yẹn sílẹ̀ dùn ní ọ̀n pa ọmọ fọkàn rere sí i bọ́ pa ọmọ ẹ̀ pa nǹkan rere ní ọyọ nǹkan sọ̀kọ́ ní ọmọ yìí wọ̀
ọmọ inú aná fún mi nínú ayé mi wọ́ mi kọ́ mọ̀ wé mi wọ́ ọmọ yìí akọ̀wé ni wọ́ amámọ̀wé títí ọ̀kan bẹ̀rẹ̀ lé bí yẹ ní a máa ń sàwé mi ní a ní gọ́jọ́ villageois yìí kọ́ mọ̀wé kan ẹ́ òní ó bí akọ̀wé yìí a máa gbẹ́ mi sàwé nǹkan yọ̀ yẹ ká tẹ̀ sí ọmọ náà nǹkan yọ̀ yẹ ká sọ sí ọmọ náà na ọ̀la irú ọ̀yẹ́ yìí lẹ́sẹ̀ lónìí a máa di onímọ́tò crematisé wọ́n yẹn ń sùn ní ilé àwọ̀ lónìí a máa wá di kàló ní crematisé ní máa wà nẹ̀ wọ́n yẹ gẹ́gẹ́ bí èmi ìyá àkọ́tẹ̀wé a máa tẹ a ní pínpín ní a máa ní fi kọ́tẹ̀ yẹ o yẹ ń fún ìṣàlẹ̀ gbogbo mọ́ yẹ tọ̀wọ́n kan fún ìṣàlẹ̀ tọ̀wọ́n ara ń tò nkọ ẹ ta wà ní ọjọ́ ọdún mi ní gbàdúrà fún ọmọ ní ẹlẹ́gẹ́ olùwàdí ọkọ̀ olùwàdí a máa pọ́n ara máa di pélépélé bọ́ ọ wo bẹ́ẹ̀ ṣe ìrìn fún ọmọ ẹ máa wo torí bàbá Jésù máa gbàdúrà wa dé Timothée náà mìíràn fọ verset 5. Alléluia. Bíbélì sọ ní ká parí souvenir wa. Kéde souvenir wa. Ọmọ ni o. Ọmọ ni o torí o. Bíbélì ni o. Ẹni ni o torí o. Ẹsẹ̀ ọwọ́. Merci. Iṣẹ́ ọ̀nà iṣẹ́ ọ̀nà mi. Iṣẹ́ yìí wọ́n máa ń ṣe ọ̀la ẹ̀ máa ń sọ Yéṣu yẹ fẹ́. Wònyó tẹ ní anífẹ́fẹ́ ní ọkùnrin àná ènìyàn bẹ́ẹ̀ họ èyí dúdú ọ̀nà sùn dandan ètò lọ́mọwé hananu gbẹ̀bù náà lu alẹ́ tán. Ìyá mi ò ní sọ fún ìpè bẹ́ẹ̀. Yóò sáńtì wàhálà wọ́n jẹ̀jẹ́ ọmọ yẹ ọmọ ọ̀la wọn kò sọ fún yìí. Ẹni gbẹ́lẹ́dún fọ̀gbẹ́ wa 2h du matin 1h du matin 0h. À ń sòwò láti kò mí bọ́ ọmọ ẹ̀ jù ẹni ọmọ ọ̀tọ̀ ẹni ọmọ ara gbóná ẹni ọmọ jájú wa. Sábì dídé Ọlọ́run fún yín ní ipò lákó ẹ máa wo torí tó wa kí òpó yìí Ọlọ́run fún yín ọgbẹ́ yìí sílẹ̀ ká nà ayé dìde náà Jésù máa pa ní pẹ̀lú yìí. Bàbá mi hàn ṣé bàbá mi wà bí bàbá mi wà bí ẹ̀kí hallelujah. Éphésiens 6 verset 4. Bàbá mi ò pè yín sí ikọ̀ gidigidi mi ò pè yín kọ̀kọ̀ lọ́wọ́ yìí ọmọ ìyá yín lónìí kò jẹ́ láàmì wá ní àfibí o mẹ́ nínú ìfẹ́ wa láàkọ́kọ́ ní òfin tì í bọ́ kò jẹ́ ìfẹ́ wa bọ́ Ọlọ́run pèsè àkàtìkò yìí hallelujah sábẹ̀ dídé ọkọ̀ tábọ̀ òkúta tọ́nà ọmọ fi dé àárín ọjẹ́ bàbá ọmọ yẹn wọn bó àjẹ́ bàbá jọ àkàwò nítorí nǹkan yá ìyàwó àwọn jẹ́ káfi tí ọmọ léwọ́ léwọ́ àkàtìkò wo nǹkan yẹ ìyàwó jẹ́ káfi jọ ọmọ fún wọn àwọn kàtìkò pa ní nínú jẹ́jú ọ̀pọ̀ ọ̀làánú jọ àkàtìkò wo àánú yẹ òní
On katiko. Bíbélì sọ. Éphésiens 6:4. Et vous, pères, Bàbá. n'irritez pas vos enfants, Ẹ máa kọ́ ọmọ yín ọjọ́. mais élevez Ẹ máa kọ́ ọjọ́ fún òbí olóògbé. Ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ pàníyàn pẹ̀lú. Ẹ máa kọ́ ọmọdé wọn jọ. Bọ́ ọkọ̀ wọn jọ. Bàbá yẹn sì ń kọ́ tó ayé. Bàbá yẹn sì ń kọ́ tó ayé. Lẹ́kọ̀tẹ́kọ̀ jẹ́ bàbá fún wọn. Ẹni kò kàtí kò jẹ́ bàbá fún wọn pé wọ́n kẹ́. Wọ́n kẹ́. Bọ́kọ̀ jọ. Ní àfọ̀lẹ́fẹ̀ ìbínú ìyá ni. Ní àkọ́jọ́ àkójọ yẹ ní kọ́ká ọ̀la. Wáwo àánú tó rí àánú tí ó bí akagba ní ọmọ pẹ̀lú wọn. Torí ọjọ́ òmí o máa ń wá òbí ẹ máa fọ afọgbẹ mẹ́tù yé Olúwa fún láyé. Ẹ máa jánu bó gbé ọ̀pá sókè ká jù ú ní kókó ní kó wù ẹ́. Ẹ máa wo sísọ wọn. Náà wá ọ ní ìhun jẹ́. Onígbà ní ẹnìkan ìwà yóò ní òní à ń ní. Ẹ jẹ́ ká dáríjì wọn ká gbà ní ọmọ pẹ̀lú wọn. Ọmọ ọ̀nlé ọmọléwé ní ọkọ̀ ọmọ ẹ wá. Yé ìyàwó ẹ máa sọ bẹ́ẹ̀ níbẹ̀ ọkọ̀ ọmọ ní ọ̀nlé ọmọléwé. Ẹ wo bẹ́ẹ̀ ọ̀tọ̀ sí ní ọkọ̀ ọmọléwé inú máa ń bí ẹ dandan ní. Mi bẹ̀ yín gbólóhùn ní ọkọ̀ bẹ́ẹ̀ fọ́ kò sí láàánú fún wọn. Ẹ máa tọ̀ gbólóhùn àánú wọn. Ẹ tọ̀ èso yóò di gbìn wá gbìgbà fún. Kò tí ẹni kankan fọ́ fún wa tó náà à ń ta oko yẹn bá ń kọ́ lọ. À ń ta oko wá yìí ní ó ní ìdí àǹgílẹ̀ à ń pò àǹgílẹ̀ fún. Bọ́ǹgbì wá ní ẹ̀yẹ wọn ò kọ́ bàjẹ́ à ń tọ́ ní àtikọ́ ńlá bò ó títí à ń gbà à ń yà wá lẹ̀ ẹ wá ká tibẹ̀ ẹ wá ká bọ́ àti ìfọ̀ àwa ẹ máa ti ọmọ fún wọn ẹ máa wo torí àánú wọn ìwà wọn ká ti ọmọ fún wọn ní kọjá ní ẹ̀yà gbani wọn kà ti kọ ní kọ wá ní kọ àpàtì ọ̀la àwọn káfọ ní ọmọ lágbájá yé ni òun ní kọ òtòkòtò ní ìlọ bẹ́ẹ̀ ni ọmọ lágbájá yé ni kákò yìí ẹ wò ó. Àwọn ká mo nífẹ̀ẹ́ títì náà ní ọ̀dọ́ bọ́ ṣe títì náà ọ̀tọ̀ títì náà a máa burú síra gbogbo a máa burú nínú ìjọ a máa burú níbi iṣẹ́ a máa burú níbi gbogbo mi bẹ̀ gbogbo ìyóòsà ti jẹ́ ọkùnrin bí. Gbogbo yín pátápátá ẹ̀ ràn án lọ́wọ́. Ẹjọ́ fún inú ẹ̀sán kan. Ìyọni máa ń fún owó ọ̀bẹ. Mẹ lọ́jọ́ yẹn ìyàwó ẹ̀ yọ tó àṣà. Ni ó ṣe ọbẹ̀ lọ́jọ́ yẹn. Dí etí. Ọkọ̀ tó fún owó wòyí o. Hallelujah. Bó ṣe lónìí ọlá ọ̀tọ́lá. Mo ní gbalẹ̀ títí ọdún yẹn wá. Gbàá bẹ̀. Hallelujah. Gbàá bẹ̀. Bọ́ọ̀ gbàá bẹ̀. Ilé ẹ̀ máa tó. Bọ́ọ̀ gbàá bẹ̀. Ilé ẹ̀ máa sùn. Bọ́ọ̀lì ẹ̀sán. Orúkọ tẹ̀lé máa ń lọ lókè. Bọ́ọ̀lì ẹ̀sán. Orúkọ ilé ọ̀kọ́wé. Ọ̀ka orúkọ òbí yẹn. Ọba ràn wá lọ́wọ́ ni. Ràn wá lọ́wọ́ kọ́ máa tọ́ dí ọkùn fún wa. Òun ní àti sọ fún un. Bọ́ òbí òun ti ṣe nǹkan fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó ti bí inú inú. Ní ohun tí mo ní pé èmi kàyé kóhùn kára fún ọmọ yẹn. Ẹ̀rá fún. Torí ọmọ yẹn. Torí ẹ̀dá àwọn òbí yẹn. Lọ́jọ́ yóò pàdé náà kọ́kọ́. Mẹ́rin ní àgbọ̀ ṣe
Aïe, aucun possible. Alléluia. Papa mien, Amen. Elles sont là qui vont sonner nous. Vous faites venir au fond. Alléluia. Alléluia. Alors, nous comprenons une voix. Hein? Même s'il n'y a pas de verbe, le nom est toujours non. Là, il faut venir, oui, Kéti. Oui, Kéti. Oui, Esaïa. Esaïa 66, 13. 2 Timothée 1, 5. Adikayewalo. Titre 2, 4, 5. Titre 2, 4, 5. Alléluia. Baba mio. Vous continuez à le fouiller en moi. Vous continuez à le fouiller. À comment? Je suis chez. Pardon, Alléluia. On continue à le fouiller à courir. Ni à préopéner. Venez y aller au Bénin. Je suis chez. Yes, Avoyez-vous. On est coché. Oh, ben, bon, venez au bio, mouche. Autant faire, avoir le top, collement top. Quand ça a télé, dit comme son. Ben, on va faut qu'on y Alléluia. Alors, vous me titre 2. Dans le but d'apprendre aux jeunes femmes à aimer leurs maris et leurs enfants. Ah! Oh bien! Il y a l'olino for baba wọn. Ọ̀rọ̀ kò wá wà bẹ́ẹ̀. Onígbò èmi àti yín àfẹ́. Ọyẹ. Une fois il y a kò sí ní ìdí tu nǹkan tu àga pàápàá ẹ̀. Ní lábẹ́ ìdíkan ní àwẹ̀. Àwọ̀ ní tàṣí kan pàṣẹ fúfò náà. Hallelujah. Àwọn tó ń tu mọ́tò. Àwọn kan wà ní ọ̀bọ̀ níbẹ̀ ẹ̀mí máa ń ti náà tàtẹ́. Àwọn ti kọ́ kọ̀mísàrí àtọ́nà níbẹ̀ miọ́tì. Ṣé ṣòfẹ́ lè tẹ̀fẹ́? Ká tẹ̀fẹ́ gbà òun ni ó ṣe. Àwọn kí wọn àkáwà ń mọ lọ́ọ̀kan nífẹ̀ẹ́ à ń tà fún yín. Mẹ síbẹ̀síbẹ̀ ó yẹ ní ọkọ̀ gbàfọ̀ ṣé bá ọmọ níbẹ̀ a máa ń gbé ní ọkọ̀. Ọjọ́ ìtọ́kọ̀tọ́ gbà á síbẹ̀ wò ó torí ọmọ ẹ̀hún. Lásìkò yẹ ọmọ ẹ̀ ọ̀rọ̀ mọ́tò wa. Ìyá yóò jẹ bẹ́ẹ̀ ẹni kankan tó mọ̀ pẹ̀lú ẹ̀. Ìyá yóò jẹ bẹ́ẹ̀ ẹni kankan tó mọ̀ pẹ̀lú ẹ̀ ni. Ẹ fàfà fún mi. Ọmọ yóò ní owó fún ẹ. Ní ọkọ̀ wá ìlú Ìgbò. Ṣé bá ọkọ̀ lọ ní ìlú Ìgbò yẹ ìyá yóò jẹ dìbò òwe yẹn ní ọkọ̀ pa ní ọkọ̀ dé fún àgbáyé tó ń lọ ní ìlú Ìgbò yẹn. Ngbomelo òkú ẹ ọwọ́ ní ìwé yẹn ni. Ẹ wá ká sọ ọ́ pọ̀ ká fi tọ́jú wọn. Bàbá mi bẹ̀ yín. Owó olóúnjẹ tí ọmọdé wọn lẹ́bẹ̀ẹ́dì déjeuner ça c'est obligatoire. Bó a kò ní ọmọ yẹ ní ọmọ kẹ́ni mo ní bẹ ababa mi kò ní lónìí ìyá mi kò ní lónìí mais nǹkan musi náà wà nífẹ̀ẹ́ c'est obligatoire. Bọ́ ọmọ wa kà tọ́ ló jẹjẹ kó adé àpàtó kó adé ọ̀jẹ́ ọ̀yẹ̀ ní ọlọ́kọ̀ pèsè owó sí lápò wa ní òde nǹkan fún wọn nǹkan pẹ́ fún wọn láǹgọ̀ owó ká sọ bẹ́ẹ̀ ká gbẹ́ yẹ̀bọ̀tó
lango Jésù máa ràn wá lọ́wọ́ wa ẹ máa wo nítorí wa Jésù máa pèsè ọmọ ìyá ń fún ọ lóúnjẹ ewu ẹ ní pèsè ẹni ọmọ ẹni jẹun ń dọ ẹ owó ẹni àmà yí o àmọ́ bẹ́ẹ̀ ẹni ọmọ ẹni ò ń bọ́ ilẹ̀ mọ́ kó lọ́ọ̀ kọ́ ìlà ọ̀nà fẹ́ ọ̀nà ìyẹ̀pẹ́ ní má láfẹ́ ọ̀yẹ́ ń bọ́ ẹni ọmọ ẹ̀ta owó ẹni ọmọ ẹ̀ta ní olúwa máa pèsè fẹ́ méjì owó ẹni ọmọ méjì ni mẹ́jọ owó ẹni ọmọ mẹ́jọ ni mẹ́dógún owó ẹni ọmọ mẹ́dógún ni òun ni ó ṣe pé ọlọ́kùn fún wa ọgbọ́n àti òye ká fi gbà níwọ̀n Jésù máa ń gbọ́ àdúrà wa ọlọ́run ní kọ̀ wá sílẹ̀. Les enseignants mẹ́sì wọn directeur wọn directrice wọn maîtresse wọn àfọwà ọ̀padà wá fún yìí àfọwà ọwọ́ ńdọ̀yìn ọ̀sọ̀ yìí náà lè jò ẹ wo fún mi Deutéronome 6 verset 6 Deutéronome 6 verset 6 Matthieu 19 14 Chers enseignants, chers maîtres, chers directeurs, chers fondeurs différentes écoles, je vous en prie beaucoup. Notre message est venu vers vous ce beau matin, très précieux, délicat. Vous êtes la lumière de nos enfants. Vous êtes miroir de nos enfants. C'est vous qui donnez l'exemple à nos enfants. En tant les enseignants que vous êtes, si vous avez regardé les comportements des parents, les comportements des familles, des enfants que vous avez en train de garder, vous avez les laissé, leur avenir serait brûlé. Parce que si vous tenez compte les malfaits que entendent nous les parents, on fait contre vous. Les démarches qui ne sont pas des démarches que nous prenons à vos égales, si vous comptez, nos enfants seront des brigands de demain. Si vous comptez, celui-là, son papa m'a fait ci, celui-là, sa maman m'a fait ci, ses parents m'ont fait ci, je vais donner, je vais répondre, je vais payer à mes enfants. Les enfants auront beaucoup de talent, mais les talents ne peuvent pas développer. Ils seront les meilleurs, mais en temps meilleur, ils vont encore retourner sur de leur bon chemin. Parce que je remercie le maître qui m'a gardé au CI. C'est grâce à lui, aujourd'hui, je suis en train de parler français chalabia. Et c'est à travers de lui que j'ai sauté des classes, jusqu'au niveau que j'ai aujourd'hui. Donc vous les enseignants, vous avez en train de jouer un rôle que en tant que nous les parents, nous ne pouvons pas jouer. Nous ne pouvons pas jouer. C'est pourquoi nous sommes les parents en tant qu'ils sont à la maison. Ils sont vos enfants. Vous êtes les parents en tant qu'ils sont avec vous. Oubliez les blessures. Même si les enfants vous ont offensé, je vous en prie beaucoup. Pardonnez-les comme Jésus le dit. Pardonnez-les, ils ne savent pas ce qu'ils font. Sinon, en voulant garder tous les enfants, tu peux garder 1000 bébés. Regardez combien de fois
enseigner quelqu'un est difficile, mais on vous rassemble plus de 50, plus de 100 d'un moment donné, et vous avez veillé à tous ces enfants-là. Et tous ces enfants-là doivent avoir un bon résultat. Mais le mec qui est dedans, c'est-à-dire quoi? Si les enfants n'ont pas l'esprit de sainteté, de serrer leurs conseils, ne gardent pas ce que vous avez en train de les enseigner à l'école, en ce moment, vous-même, vous avez décidé de fatiguer contre ce dernier. Mais je vous en prie beaucoup. Prenez-les comme c'est vous-même, c'est vos enfants propres. Comme vous avez l'habitude de faire. Mais nous en supplions encore de plus. Continuez ce que vous avez déjà débuté. Continuez ce que vous avez déjà commencé. Ne regarde pas ce que nous les parents, ce qui sort dans nos bouches envers vous. Le seul récompense, c'est le Dieu qui vous a offert cette métier. Chacun a ses œuvres sur la terre. C'est votre œuvre que Dieu vous a confiée. Je vous en prie beaucoup. Que Dieu le Père Céleste vous aide à être un bon instituteur envers vos enfants. Pour que les enfants que vous gardez aujourd'hui, demain, c'est les mêmes enfants qui vont vous garder dans vos maisons aussi. Parce que il y a une histoire que mon grand-papa m'a racontée une fois. Il a dit, il est un enfant que lui, il a enseigné. Et ce dernier, il est riche. Savez-vous, il a rappelé ce dernier et il lui donne salaire. Mon grand-papa, il prend salaire dans la main de ce dernier jusqu'à son mort. Que Dieu fasse les mêmes choses à vous aussi. Oui, allez-y pour moi. Allez-y. Et ces commandements que je te donne aujourd'hui seront dans ton cœur. Les commandements, on est en train de vous relancer de nouveau ce que vous avez déjà commencé sans que personne ne vous ait pas dit. On ne fait que de vous encourager pour que vous continuez toujours à faire les mêmes choses, ce que vous avez déjà fait. Oui. Tu les inculqueras à tes enfants et tu en parleras quand tu seras dans ta maison. Oui, ce que tu fais à tes enfants. Boa Babé. Alléluia. Arrivé à l'école, c'est encore pire. Tu fais là-bas encore. Donc, les salaires que chacun de vous reçoit ne peut pas suffire ce que vous avez en train de donner pour pays Bénin. Ce que vous avez en train de faire, si on enlève les enseignants dans notre Bénin, c'est fini, hein? Si on enlève ça, il n'y a rien encore. Tout le monde va devenir brigand, n'importe quoi. Parce que l'accent de la parole, ça commence de là. Respect que nous disons aussi, ça commence de là. L'évolution que nous avons dit, ça commence de là. C'est pourquoi je vous tiens et je vous dis courage à vous tous. Que Dieu vous donne beaucoup de courage. Moi, je n'ai pas beaucoup de brebis ici. Le peu que j'ai, et pourtant, ça me chauffe d'un moment donné. Je me demande, en tant que les enseignants, qu'est-ce qui va se passer avec vous là-bas? Pour vous, c'est le pire. Alors, quand vous trouvez un peu, il a toujours un bâton.
1000 bœufs. Mais avec 5 enfants, il faut avoir 5 bâtons. 5 bâtons. Chaque enfant, il faut savoir comment les corriger. Dieu va vous aider. Allez dans Psaume 103, verset 13. Josué 24, verset 15 pour finir. Psaume 103, verset 13. Comme un père a compassion de ses enfants, l'Éternel a compassion de ceux qui le craignent. Vous, les enseignants, les enseignants. Les instituteurs, les institutrices. C'est Dieu seul qui va vous consoler. Nous, en tant que parents, nous avons simplement la bouche. On dit pourquoi, à un moment donné, tu as envie de corriger l'enfant, tu as envie de faire que pour que cet enfant-là soit un bon enfant, mais il a des parents, il ne le dit qu'il va venir pour dire pourquoi tu as tapé mon enfant ci, pourquoi tu as fait ci, pourquoi tu as fait ci, pourquoi tu as fait ci, ah, on ne le fait pas ci, on ne le tape pas comme ça, on ne le fait pas comme ça. Si tu vas regarder, tu vas mettre ça en compte. Si tu vas tenir ça en compte, ce que son papa dit, ses parents disent, tu vas les laisser. Tu vas les laisser l'avenir de demain, un docteur de demain, un ministre de demain. Tu vas les laisser et il va devenir que tu vas faire. Je vous en prie beaucoup. Ne regarde pas nous, ne regarde pas les enfants. Continuez dans vos œuvres et que Dieu vous bénisse. Merci beaucoup. Les pasteurs, les chargés paroissiaux, les brebis qu'on vous a donné, votre rôle aujourd'hui, en tant que les pasteurs que nous sommes, en tant les hommes de Dieu que nous sommes, qu'est-ce que Dieu nous a commandé? Qu'est-ce que Dieu nous a demandé d'aller faire dans ce monde comme l'œuvre? Jean 21, verset 15, Marc 9, 36, 37. Nous les pasteurs, nous devons forcer vous mettre en prière sans fatiguer. Nous devons forcer vous aider dans nos différentes prières pour que Satan ne gagne pas sur vous. Tous les jours, l'esprit diabolique cherche des moyens sur les brebis pour pouvoir les détruire. Pour cela, nous demandons à tous les pasteurs, les olis, les prophètes, concentrez-vous sur l'œuvre de Dieu et laissez les œuvres de la chair que Galates 5 nous a cité. Ne compte pas ce que nous devons manger. Ne compte pas sur nos propres dons. Ne travaille pas à cause de nos intérêts personnels. Travaillez pour le monde, pour notre Seigneur Jésus-Christ. En ce moment, nos salaires viennent de l'Éternel. Nos récompenses viennent de l'Éternel. Mais si nous avons en train de chercher auto nos récompenses pour qu'on connaisse pour nous, on sait pour nous aucun valeur ne reste pas derrière.
que Dieu va nous payer. Pour cela, que chacun de nous prenne soin de ses brebis, de ses fidèles. Priez-les, suppliez à cause de eux, faites l'Éternel, pour que Dieu puisse les sauver, pour que Dieu puisse augmenter les jours, les mois, les années. C'est bon, quand ils sont en train de nous faire difficulté, si nous tenons courageux, patients et rester dedans avec eux, nous verrons les meilleurs visages de ce monde. Car un berger qui a traversé un problème, il a reçu un gloire. Un berger qui a pu traverser une difficulté, Dieu l'augmente chaque fois un salaire. Comme les fonctionnaires, l'État pense à eux des moments rares pour les donner rappel ou certains gestes. Ne regarde pas aujourd'hui, plutôt que chacun de nous regarde demain. On ne sait pas quelle brebis qui va nous garder demain. Pour cela, prends soin de toutes les brebis qui sont dans vos mains, qui sont dans nos mains. Car ce que nous avons planté, des années, des jours, on va récolter. Tu attends quoi pour récolter? Nous avons planté quoi pour récolter? On ne peut récolter que ce que nous avons planté. La parole de Dieu nous dit, oui. Qui a trouvé ça? Après qu'ils eurent mangé, Jésus dit à Simon-Pierre, Jésus dit, Simon-Pierre, pour qu'il y ait nourriture, Simon, fils de Jonas, oui, m'aimes-tu plus que le même ceux-ci? Il répondit, oui, oui Seigneur, oui. tu sais que je t'aime. Seigneur, nous-mêmes, on sait que les brebis aiment le pasteur. Mais des moments arrivent que les brebis comportent mal. Et ça fait énerver les pasteurs. Les pasteurs que nous sommes, nous ne pouvons pas compter ce qui sort de la bouche de nos fidèles. On ne peut pas compter sur ça pour pouvoir rester avec eux, pour pouvoir les garder. En tant qu'il nous a offensés, on doit les pardonner. On doit les pardonner et les garder et les mis comme un enfant. Il est en train de t'aider. C'est de sa mère. Il a mis ses dents et piqué un peu. Même si maman est en colère, peu de temps, il commence par le têter de nouveau. C'est comme ça que Dieu nous conduit encore de nouveau. Que cette belle nouvelle année, que nous faisons tout possible pour rester un exemple. Que nous soyons un exemple à tous les brebis. Que nous soyons, qu'on doit faire tout possible pour être un exemple dans le monde que nous sommes. Ésaïe 54, verset 3, 13 et 3. Matthieu 19. Jacques 3,
verset 1er. Jacques 3, verset 1er. Les pasteurs, c'est moi qui ai le prophète, c'est moi qui ai le pasteur, c'est moi qui ai tout. Non, je vais te dire, c'est Dieu qui est tout. Moi et toi, moi et vous, on n'est rien. On n'est rien. Parce que ce n'est pas nous-mêmes qui avons le souffle dans nos vies. C'est quelqu'un qui nous a préparé ça. Il peut arracher n'importe quelle heure qu'il veut. Pour cela, il ne faut pas qu'on tape les poitrines pour dire il m'a dit ça, il m'a fait ça. Non. Jésus, rappelez les mots que Jésus a dit sur la croix. Pardonne-le, Père, car il ne sait pas ce qu'il fait. Peut-être c'est l'esprit qui a passé par lui, juste pour que tu puisses enlever la main dessus, pour que cet esprit peut le manger facilement. Regardez depuis les années que Dieu est en train d'encadrer. Et la colère d'une seule minute, tu vas le laisser. Et l'esprit satanique va manger pour rien. Lui-même, il a pris position déjà. Je peux mourir, ça ne me dit rien. Mais ça va te dire quelque chose, toi, berger. Ça va te dire quelque chose demain. C'est pourquoi les brebis, les fidèles que vous êtes, je demande quelque chose auprès de vous. Prends soin de vous-même au bout de la prière. Vous ne négligez pas vous-même. Prends soin de vous-même. Dieu nous a dit que chacun de vous fait la force, fait tout possible et amenez ça au genou, son fardeau. Et lui, le Père Céleste, va lui changer aux têtes. Ne laisse pas par terre pour dire les pasteurs sont là, les hommes de Dieu sont là. Les hommes de Dieu aussi, ils ont leurs difficultés. Ils vont dire, quand ils sont venus dans la chair, ce qui les préoccupe de la chair, ils ont aussi un rôle dans la chair. Ils ont une contribution aussi dans la chair. Et ils doivent faire. Et ils vont faire. Vous aussi, aidez-les. En voulant aider quelqu'un, tu es en train de t'aider toi-même. Aidez-moi que je vous aide. Aidez-nous pour que nous aussi pouvons vous aider. En ce moment, c'est facile. Facilement, vous avez développé, ça vous donne le monde. Mais, si c'est les pasteurs, c'est eux seuls qui vont faire tout. Quand les forces amènent au genou, ça va calmer. Mais, si votre personnel amenez ça au genou, s'ils ont gêné, en tant les pasteurs qu'ils ont, s'ils ont gêné un peu, ils vont ramener ça rapidement aux têtes. Pour cela, aidez-les, ils vont vous aider. Aidez-nous à vous aider. Jacques 3, verset 1. Vous êtes un frère pour eux, vous êtes un soeur pour eux, vous êtes un parent pour eux. Donc vous êtes déjà un en Christ. Comme on dit, comme il était au commencement, maintenant, toujours dans des siècles des siècles. Amen. Une fois que vous êtes l'enfant de même père, de même mère, c'est fini. Il n'y a plus encore de différence entre vous. Il n'y a plus encore la différence entre vous.
vous êtes déjà un. Et quand vous êtes un, vous devez être ressemblant comme un. Vos faits, vos démarches doivent montrer réellement que oui, ils sont en l'union. Merci beaucoup. Que Dieu soit avec nous et que Dieu nous bénisse. Pour finir, je vais vous conduire vers Jean 21, verset 15, Ésaïe 40, 11. Les deux textes. Oui, si quelqu'un a vu ça, Jean 21, verset 15. Après qu'ils eurent mangé, Merci. Jésus dit à Simon, Merci. Ésaïe 40, 11. Ésaïe 40, 11. Comme un berger, Comme un berger, nous devons faire tout possible pour être un bon berger comme Jésus-Christ. Jésus-Christ est un exemple de bon berger. Nous aussi devons faire tout l'effort pour donner même l'exemple à nos brebis, à nos fidèles. On devait être forcé. Un exemple pour eux. Un exemple pour eux. Dans toutes les difficultés, dans tous les problèmes, on doit forcer, montrer l'amour vers eux. C'est ça que Jésus a fait. Et on l'appelle Messie. On l'appelle Rabbi. Quand tu fais le nom Rabbi, il faut faire le même exemple de Jésus-Christ de Nazareth. C'est lui qu'on appelait le bon berger. Le bon berger, c'est Jésus. Et en tant que nous-mêmes en train de se forcer, et nous avons entrepris un bon œuvre sur la terre, nous aussi, un jour, Dieu va nous appeler le bon berger. Mais continue. Allez-y un peu. il pètera son troupeau, il prendra les agneaux dans ses bras et les portera dans son sein. Merci. Aolushomon. Ni tafowa. Ni afowa tí o ní kàdádò. Ọyẹ. Ọmọ ìjọ. Ẹ̀dàmú àdúrà. Lásìkò yẹ ọmọ ìjọ ń tàmú àdúrà. Ìjẹ́ yìí sì ń jẹ́ ọ̀ràn olórí lọ́wọ́. Lásìkò yìí ò ti gbẹ́ wá ní ogún. Láti pẹ́ lọ léwu kan jòrò. Àmọ́ bọ́bọ̀ sílé owó olùṣọ́ olóbi ọ̀tá mọ́. Nkoti kò gbẹ́ kọ́gbẹ́ ìdílé títí kọ́gbẹ́ ní òògùn. Mẹ́ka tí kò gbẹ́ dé lóò. Torí ìjẹ́ yẹn on ti pín. C'est pourquoi il y a l'Ancien Testament et le Nouveau Testament. Fais ce que tu dois faire. Et lui aussi va faire ce qu'il va faire. Tiens, ni ko bọ̀tì olórí. Bọ̀tì olórí. Ọjọ́ yẹn dé. Gbogbo àgùdàn yìí Ọlọ́run ti kó sí lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ọgbà ní ọ̀kọ̀ọ̀kan gba kọ́ọ̀tì àkọ́tà fún Ọlọ́run ọ̀la. Bẹ́ẹ̀ ọgbà níbà. Ọgbẹ́ ìkàgbá níbi. Ọgbẹ́ inú ìrere bá níbi. Ọjọ́ kan ń wá fọ̀ sí ní ma wá ti àkọ́tà ẹ̀. Ẹni kankan gbé bẹ́ẹ̀ o. Ẹni kankan wá bẹ́ẹ̀. Ẹni kan ìyàwó kan wá bẹ́ẹ̀ láǹgọ̀ yẹn. Ọmọ kan wá bẹ́ẹ̀ láǹgọ̀ yẹn. Ọmọ ìjọ kan wá láǹbẹ̀. Ẹni kọ̀tò olólùfẹ́ kọ̀tò kò sí bẹ́ẹ̀ láǹgọ̀ yẹn. Òun ní kọ̀tò. Òun ní ó ti ní. Bíbélì sọ fún wa nífẹ̀ẹ́. Ọ̀yẹ̀ ni ààyè jẹ́ olórí. Kándókodò. Tọ́nà fi ń ṣiṣẹ́. Torí yé ká ti lónìí nkọ́ mú àwọn ńlá. Bó ti orí lónìí àwọn á jẹ. Bó tó ti bànújẹ́ lónìí ọ̀la àwọn á jẹ.
ọyẹ ní àgùntàn yìí ọgbẹ́ wà nílọ́wọ́ ọyẹ ká tọ́jú wọn lásìkò yìí ọgbọ́n wọn tọ́jú àwọn ní àgbo àdìdé ní àtọ́jú wọn dé ọ̀tọ̀ a máa gbọ́ ní wọn ti lọ lókè a máa gbọ́ ní ayé wọn ti dá yìí jẹ́ pàtàkì ní Olúwa yìí fún ènìyàn ọkọ ìrere kó fún agbègbè wa ẹ̀kọ́ ìrere ká fi ṣe ká fi jẹ Olúwa kó wà pẹ̀lú wa. Lásìkò cleonisi ọmọ yìí jẹ́ bó àti tán àti nísì tó ọmọ yìí jẹ́ àkọ́kọ́ àwọn ní láyìn le premier de l'école qui sont dans notre congrégation. Paroisse Saint-Michel-Pantin. Quartier cérémonie yìí àti lọ́dọọdún ní à ń gbé cadeau fún wọn. Ọlọ́run kò ṣe ti ọdún yìí wá kọ́ yàtọ̀ pé yìí kàtí lọ́dún yìí. Donc agbábẹ́ ọmọ yìí jíjẹ́ Ọlọ́run fún wọn. Ọmọ yìí kan jíjẹ́ gbogbo Ọlọ́run fún wọn ní ọdún kan pọ̀ pé bẹ́ẹ̀ ẹ̀dìdé kágbàdo wa ó dé yà gbọ́ Olúwa kò mú sí kó pọ̀ fún wa.